ejo mo so kini na lori forum la ro anything sheri go gba pata pata la ni bukata wa ti mommy ti mommy Zara ba dey for everybody every day ama mari nkan ta mama so ta fun ile attend si tori income wa o kere si to jade gbogbo pata pata la mo so ejo until what is lori platform o sin to wa bi ile ni e ba wa aje so the platform here so that ale contribute she nkan ti mo so ti yin mo bi Zara ale bere si ni taja she nkan ti mo so ti abi any business to ba mu mo tori Zara o ni pe bere school omodun meji lo mo bere school bayi won a de sanwo school they are you know the private probably private school no lo emi ati yin o ni ba won san se nkan ti mo so ti yin 40 days de se te 40 days 8 days whatever days yen be te se to mo eh be te o ko osmo ise ni bi e to ba ru pa won to ba wa nbe won a lo pe sinu koko omo yen ni ke je ka jo Dubai omo yen gangan ni koko bayi God bless everybody. Our journey was a race. We can't take the ass off. No, a bere se lati de won igba ta koko bere Osmond ri last ologun o se gbogbo e o se gbo pe ise ni be mo ti ya ara mi ti ya gbogbo wa ni iro farabale last dada ti mu lo ko si gba ta ba da so ta ri le fi wo nigba to pe na lo ti location o so di da mo ti gbadun mo ti gbadun lo ba ni lo ya ka jo ma lo lo ba ni ka ma lo iro wa lo a o ni lo ni so ninu ibi ti won ni ko ma relax now lati gba yen a lo so lo ba le bi pe ah ko ma kan joko ko ma ba se bo a wa so fun pe farabalẹ ko lo gbogbo nkan to ni ko lo lálàá ìmọ̀ pé ó fẹ́ fara ìwà fún ìgbà gbẹ̀rẹ̀ nígbà tí gbogbo wa wà bẹ̀ olúkálùkù wa bá ṣe ń lọ́sẹ̀ ló bá dalẹ̀ àlọ́yọjú sí lọ́sítà ìjọ tí ń ṣe tọ́jú ẹ̀ kò fún gbogbo wa lára akàn jania ó sọ wà sáfì ọkàn ánà ẹgbẹ́ ń dùn bọ̀ ẹgbẹ́ ti lọ ó máa ń gbogbo wa a ní ẹfà mi mọ́ra ẹwọ́ mi mọ́ra ẹgbẹ́ agbórílé ogun wa lẹ́yìn lára ìmọ̀ pé ìgbà ìgbẹ̀rẹ̀ yìí lè tó túmọ̀ sí pé gbogbo wa pátápátá ẹ jẹ́ ká ṣayé rí ẹ jẹ́ ká rí gbogbo nǹkan tó wà ní ayé pé kò sí nkankan nínú ayé a kàn ń rìn bí ẹni pé àárín ìrìn àjò ni níbi tá a bá ti débi tá à ń lọ kò la máa bọ́lẹ̀ ibẹ̀ ni ọjọ́ ọkú ibẹ̀ ni Osmond dé lọ́jọ́ ìbòmí gbogbo ẹ̀yin ìyẹn wa ẹ̀yin bàbá wa ẹ̀yin tí ẹ jẹ́ alágbé wa sókè tí ẹ jókòó tẹjẹ bàbá fún wa tẹjẹ bọ̀dà fún wa tẹjẹ ìyá fún akínyín torí pé kò sí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí òṣèré ẹ̀yin alátìlẹyìn wa tẹ̀yìn gbàwájú pé irọ́ ojú ò gbọdọ̀ tì wá ojú ò ní tì yín ẹ̀yin tẹ̀yìn jẹ́ káyé orí wa ká máa dá wa ojú ò ní tì yín o ojú ò ní tẹ̀yìn náà látòrí aláàjì ọ̀làsókò fíìmù akínbalógun gbogbo ọlọ́run. Pẹ̀lú ògbónáwó ọlọ́run gbogbo àdúrà tá a bá ọlọ́run á jẹ́ ọlọ́run á mú wọlé àṣẹ. Àwọn ọmọ láìka mi máa wá gbàdúrà wa wọlé àṣẹ. Ní òní lára àwọn tó láyé. Ó dùn wá lọ́pọ̀lọpọ̀ pé ìkan nínú wa ló ká ní ìlú láàrin wa. Ọlọ́run fẹ́ jù wá lọ nìyàn. Àdúrà náà la lè fi tì lẹ́yìn kí ọlọ́run kó jẹ́ kí ọlọ́run tẹ sí afẹ́fẹ́ rere kó bá àwọn ọlọ́run pàdé kọ́wọ́n àti jésù kristi kí wọ́n jọ máa jẹ nínú àwòkán náà
bo se ma je niyan oro ti jade ase ti tele Osmond Gbadebo wero leyin yen ojo lawa re o to ba se pe eyan ba ntaye wa to ba wale aye are awa osiri na ni ko wa o ko wa yen ni gugu atalafi ara a fe kukuru mo agbara lowo awon to laye omo to Osmond fi sile adiru adigba ajeyin alahalu iyawo na ko ni sokun agbara lodo loho ba Osmond to kọjú sí Ọlọ́run ẹ jẹ́ kó dára. Amen Jesus. Ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. Amen. Afaya ilé yín lọ́wọ́. Amen. A fi ọmọ ilé yín lọ́wọ́. Amen. Gbogbo ẹgbẹ́ òṣèré pátápátá káàkiri Nàìjíríà àti káàkiri àgbáyé àtàwọn tó wà bí àtàwọn tí ò sí bí a fi wọ́n lé yín lọ́wọ́ àkúfà a ò ní rí mọ́ láàárín. Amen Jesus. Nínú ilé Osmond tí ń ṣe ní Ọ̀ṣunmọ̀ àkúfà a ò ní rí mọ́. Nínú ẹgbẹ́ òṣèré pátápátá látorí aṣíwájú gbogbo lọ́gàálọ́gà gbogbo àwọn mákẹ́tì àwọn pròdúsà nínú ẹgbẹ́ òṣèré mo ní àkúfà a ò ní ṣàbápàdé rẹ̀ mọ́. Lẹ́yìn eléyìí a máa wọnú ayọ̀ lọ. Lẹ́yìn eléyìí a ò ní gbọ́ bànújẹ́ mọ́. Gbogbo ẹ̀dá tó fi rí àtọ̀nà sílẹ̀ ayọ̀ lẹ máa délé. Gbogbo ẹni tí ohun tó ṣẹlẹ̀ yìí tó bá ń pàbí méjì lára rẹ̀ ọ̀run kó dá wọlé yìí. Ọjọ́ èní a ò tún ní máa rántí ẹ̀ka sunkún láéláé. Ìyàwó ọmọdéwọ́ yín gbogbo ìgbà tó ń sọ. Ẹ má dùn náà ká dùn sórí ìfìlẹ́ ní ẹlẹ́ni o.